tún ti yá o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel Ẹ̀rìnmọ́ Sẹ́lẹ̀kẹ̀ ètò tó yà kílálà pẹ̀lú olólùfẹ́ yìí o Abdulrasaq Adéwálé Ṣòkòtì alágbẹ̀dẹ ọ̀run àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràn-ìràn láwùjọ wa gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel. Ẹ kú dédé àsìkò yìí o ẹ̀yin ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Adéwálé Abdulrasaq lórúkọ mi gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ mí. Mi ò tí ì yọ Abdulrasaq yẹn kúrò lórúkọ mi. Orúkọ yẹn ni mo sì ń jẹ́. Lónìí, mo fẹ́ fi gbogbo ara ní sùúrù pátápátá. Torí ó dàbí ẹni pé bí mo ṣe máa ń pariwo sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni àwọn èèyàn ṣe máa ń rí bí ẹni pé ọ̀rọ̀ yẹn harsh. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣe wípé mo ń fi ṣe kàràrà. Bó ṣe mọ́ mi lára nìyẹn bí mi ṣe ń lo life mi bọ̀ tí mo fi dé age tí mo wà nìyẹn. Kò dẹ̀ easy kí n change ẹ̀. So tí máa ń sọ̀rọ̀ ńgbà míì, ẹlòmíà máa rò pé mo ti ń bínú tàbí mo ń bínú sọ̀rọ̀. No. Àjẹǹkánú ológbò kan ni òjò tó erin tàbí ẹṣin. Bọ́n ṣe máa ń dìlé tiwọn nìyẹn. So bí Ọlọ́run ṣe fún èmi, màá ṣe nìyẹn. So ẹ má fi èmi compare ẹ̀yin. Ẹ̀yin èèyàn mi, ó ń bọ̀, ojú làwọn èèyàn mú tó ń sìn wọn dé àwọn dé mọ́ o. Tí mo bá ń bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ a particular thing tí mo dẹ̀ tẹnu mọ́, tí mo continue saying it over and over again. Excuse ma, ẹ wo bẹ̀ lẹ́ẹ̀kan o. Mi ò ń ṣe wòlíì o, mi ò ń ṣe pastor, mi ò ń ṣe àfáà, mi ò ń ṣe sheik, mi ò ń ṣe babaláwo, mi ò ń ṣe oníṣègùn, mi ń ṣadáhunṣe. Ṣùgbọ́n Ọlọ́run ní ọ̀nà tó ń gbà ń lo kálukú. Mo ti sọ àwọn nǹkan kan sẹ́yìn tó jẹ́ pé ẹni tó bá jẹ́ ẹni tó ti ń bá mi bọ̀ látẹ̀yìn tipẹ́tipẹ́ yóò mọ̀ pé lóòótọ́ ni, yóò dẹ̀ mọ̀ pé lóòtítọ́ lórí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, etí mò ń bá yín sọ lórí àwọn mùsùlùmí alákatakítí. Ọ̀rọ̀ ẹ máa ń wò pé Ṣòkòtì ló ń sọ mọ̀ ni. Àbá ni a máa ń dànù àkìdá lábàánú. Ẹ̀yin èèyàn, ẹ má máa fi mí pé nǹkan míì. Ẹ má rí mi bí ajá ní gbò. Ókè, ẹ̀yin èèyàn kan tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ nígbàgbọ́ pé Ṣòkòtì sáà ń bá mùsùlùmí jà sáà, ó ṣàfẹ́ bà ẹ̀sìn yẹn jẹ́, ó ṣà ń kọ̀ǹdẹ́mù ẹ̀sìn yẹn. Agbára Ṣòkòtì nìkan ọ̀ka láti bà ẹ̀sìn Islam jẹ́, mọ́ tara yín jẹ. Ta lèmi, ta ló bí mi? Gbogbo èmi àtàwọn fámìlì mi, agbára wa ọ̀ka láti bà Islam jẹ́. Ṣùgbọ́n ẹni tí ò bá ṣe dáadáa nídìí Islam, àwa ó sọ. Tó bá jẹ́ wípé àwọn bàbá wa tán bí wa yẹn
tó bá jẹ́ wípé wọ́n gba Islam lágbà sódì ó ṣeé ṣe kán ti pariwo wa èyí títí kí wà ọmọ gbàyè wọn ò gbà sódì àwọn kan ń play normal ẹ wo resort ọ̀dà ẹ̀dá kan ká ní Sokoti ló hash tàbí Sokoti ló kàn déédéé sọ̀rọ̀ mùsùlùmí láìdá ẹ dákun torí Ọlọ́run ẹ bá mi fi gbogbo ara àti etí listen sí ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí mo fi Ọlọ́run Lédùmarè bẹ̀yìn ẹ bá mi listen sí ẹ jọ̀ọ́ ẹ listen náà. I was born and raised as a Muslim in Cairo, Egypt, but I grew up as a child in the 50s in the Gaza Strip. And the reason I was in Gaza was because Gaza at that time was part of Egypt. I attended Gaza elementary schools where we learned hatred, vengeance, retaliation. Peace was never an option. The concept of peace was something foreign. Actually, the word peace was never even mentioned in the services at any mosque. We recited poetry every day in the school, wishing upon ourselves to die as martyrs. You know, I used to see girls reciting this poetry while they're crying. They would wish upon themselves to die as a martyr. See, our value system was about victimhood, thinking of ourselves as victims, or to be a martyr, to go kill everybody and die as a martyr, either a victim or a martyr. There is nothing in between. Women don't go to mosques, but we used to hear the service of the mosque either on radio or on TV. And I remember every Friday prayer, the sheikh would be at the end of the sermon, he would curse, may God destroy the Jews and the infidel and even the Christians and non-Muslims. And he would call non-Muslims the enemies of Allah. If you grow up with cursing as a form of prayer, it can feel and sound normal. Hatred can be normal because who am I to judge? I never noticed that this is not holy. So this is how I grew up. 22 Arab countries did everything they could to make life impossible for Israel to exist. The Arab League forbade absorbing the so-called Arab Palestinians, rejected to give them citizenship in any Arab country. So you could see a Palestinian born in Cairo, for instance, and never get the citizenship and die in Cairo. They born and die in Syria, a Palestinian, and they never get a citizenship. Why? Because the Arab League wanted the Palestinian problem never to be solved. This is not their agenda. The agenda is to keep them refugees from birth to death. The culture was so for sacrificing. They encouraged women to stand up in front of the cameras and say, I gave my son to the jihad and I want my other children to die in the jihad. Women who are for life, for peace, were looked down upon. Women who would be radical, if not more radical than men, who would promote jihad for their children, were lifted up as honorable women to be respected in society. So for a woman to be respected in Islamic society, you have to be as radical, if not more radical, than men. And that is why a lot of women are silent. They are proud to give their children to jihad. It's the only way to go to heaven is to go and kill the infidel and die in the process. The Arabs of Israel were pushed again, constantly, they are rejected from being absorbed and constantly pushed against the borders with Israel in order to keep the problem alive. The Arab world doesn't have a shortage of land. If you look at the Arab world from the Atlantic Ocean, Morocco, all the way to Persia, from Turkey, all the way to Sudan. At that time, when I was a child, the Sinai was practically empty desert. Nobody lived in the Sinai. Like today, there is Sharm el-Sheikh, all the nice beaches. This was a military zone. And there is absolutely no pressing need for Arabs to be so dwelled on wanting to throw the Jews in the sea. This
international conflict called the Arab-Israeli conflict really is a fabrication. This is not a conflict over land. And anybody who thinks it's a conflict over land is misguided because we don't see the truth. The truth is Arabs, there is something in Islam anti-Jewish, anti-Christian, especially anti-Jewish, and I will tell you why. Those people calling themselves Palestinians who live in the Gaza and the West Bank are the pawns of the Arab world. I don't believe that they care about their happiness or welfare. They are set up to live a miserable life on purpose in order to show the world that we're victims. Do you think Saudi Arabia, with all the money they have, the Gulf countries, all these oil money, they can't give them good roads and good homes and good police and turn it into a productive area of the Middle East? They can, but that is not their objective. There is a hidden objective, and I don't understand why Western culture doesn't get it. Why Western media doesn't get it. It's so obvious. So the unemployed people in Gaza and the West Bank, all this high unemployment, where do they go to work? Do they stand on the border of Egypt to get a job? Do they stand on the border of Syria or Jordan? No. They line up on the borders of Israel, the very people they are supposed to kill. It's a very unnatural way of living, and nobody sees it, but they go and blame Israel. They compare the living standard of the West Bank and Gaza with Israel and democracy, the only democracy in the Middle East. Why don't they compare the living conditions of Gaza and the West Bank with Egypt, with Syria, with Jordan? And if they do, they will find that the standard of living is even higher than many areas of the Arab world. But Western media are too lazy to compare apples with apples. They want to compare apples and oranges. I don't know, how can I call Western media ignorant? They should not be ignorant. And then they go and ask Israel, why don't you do some concessions for the Palestinians? I never hear them stand up to Arab leaders and ask Western media, why don't they ask Arab leaders, how about some concessions to the Israeli people? We never hear that. And it's very convenient to blame all of this terrorism on, after 9/11 especially, they blame the terrorism, oh, it's because we have this terrorism everywhere by Muslims. It's all because of the occupation. If it wasn't for the occupation of Gaza, if it's not for the occupation of the West Bank, we wouldn't have a problem. The problem all is because of Israel. That's what they want to give the impression. And this is a big lie, because I lived in Gaza as a child, and I witnessed the terrorism against Israel before the occupation of Gaza and before the occupation of the West Bank. And our media here doesn't even know that. There was terrorism against Israel before the occupation. So people who are Arabs who claim that they are doing terrorism now because they want freedom, democracy. No, there is no freedom and democracy in any Arab country, let alone the West Bank or Gaza. So we have to really call a spade now. This is too serious to just take all these lies and look the other way, because it's very, very hard to know the truth if you rely on Arab media, if you rely on the culture around you. And because of life in an oppressive society, I moved to America. I moved to America in the end of 78, 79, and my life completely changed. And one time I wanted to attend a synagogue and a church because I was curious. I thought they were going to curse the Arabs the same way we curse them in our mosque, the holiness of the place. They were praying for everybody. They were praying for peace on earth. How can we leave this earth a better place? It was a totally different way of thinking, the opposite of what I grew up with. And that's when I went to a mosque here also in Los Angeles. And I thought that because they allowed women, that it was going to be different even in America. I am so glad that Islam in America must be so different. So I went to the mosque and I heard anti-Semitism again in the mosque. And I was told, don't assimilate in America. We're here to Islamize America. They were looking down at American culture. They were looking down at this society. And I felt very uncomfortable. I said, oh my God, there is an agenda here. And I never went back again.
it hit me. How could we do this? How could we lie and accuse people of something we Arabs know very well we have done ourselves? How could this happen? What kind of value system allows a person or allows a culture or a religion to lie and accuse their enemies of something that they know they've done themselves? They know that Osama bin Laden did that. They know that he was financed with Arab money, with oil money until today. How could they accuse the Jewish people of that? Look at the map of the Middle East. You can hardly see Israel. It's impossible to convince any person who has an IQ of a child that this problem is over the land called Israel. It's time for the West to understand this, because it's not just not good for Israel, it's not good for the Arab world. They are collapsing. A lot of people think that the Arab world is so strong and so powerful, it's rotting from the core, but they don't know. The religious leaders are telling them to continue the hate instead of telling them to repent and find the true God, the love and the friendship. In the eyes of many Muslims, in the eyes of Islam itself, Jews and non-Muslims, they call them the kafir, the infidel. They don't deserve the truth, they don't deserve justice, and they don't deserve mercy. How can this happen? They don't even deserve to live. And we don't stay. No, the Arab world will never have freedom and democracy when the hatred is number one, when the jihad is number one, when killing your enemy is number one, when you're fixated on lies and slander. You will never have peace and democracy. Nobody asks this question. Why all this lies and slander against the Jewish people, against America? They call America the great Satan and Israel the little Satan. Why? Do you know that on Syrian TV, Arabic TV, on Egyptian TV, the constant day and night lies about the Jewish people is unbelievable. There was a show that was saying, and in it was not just religious leaders, some of them were scientists, Arab scientists, saying that, oh, do you know why Israel went to Haiti to help with the earthquake? You know why? Because Israel really wanted to harvest the organs of the Haitian people. These are the intelligentsia of the Arab world. When the intellectuals of the Arab world say that, what do you expect from the man on the street? And you wonder why they hate? Because they are told this. I was told horrific things about the Jewish people. It took me years to extract it out of my mind, my heart, and my consciousness. Olúwa o, Olúwa o, ẹ dákun, ṣé Sokoti tún nìyẹn àbí mọ̀lẹ́bí Sokoti? Mo sọ fún yín jọ sí pé ẹ má dára yín láàmú. Tẹ́ ẹ bá tiẹ̀ pa Sokoti, 1 million Sokoti tó ń bọ̀ lọ́la, tó ń tẹ̀ ti wà láyé tẹ̀ tí rí, ẹ̀yin ò tí ì l'opportunity àti ní wọn ni. Ṣé ẹ̀yin tí ẹ̀ ń pariwo Sokoti ń bá Mùsùlùmí jẹ́? Ṣé eléyìí tún Mùsùlùmí ṣe ni ó paint yín ní white kẹ́ ẹ lè funfun lójú gbogbo ayé, àbí? Àbí? Ṣé eléyìí ẹ wo èjì ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yẹn, ẹ wo ìgbà kékeré ẹ̀ ló ń sọ yẹn, ó ṣe títí ó fi grow. Ẹ wo ohun tó grow sí nínú, bí ìgbà téèyàn grow sínú ìbànújẹ́, ṣùgbọ́n kò tí ì mọ̀ ní ìbànújẹ́ torí kò tí ì lọ tọ́ nǹkan tó ń bẹ ń bò mí wò. Èmi wá ń bá ẹ̀yin ọmọ Yorùbá sọ̀rọ̀ wípé ẹ má tì wá lọ sí oko ìparun. You can never give what you do not have. What you don't have, you can't give it. Àwọn kan ò rí wa lọ́lọ́pọlọ. Àwọn kan ò rí mi bí ẹni tó ń ṣèfù gbogbo ọ̀rọ̀ mi yẹn, bóyá ọmọ bíbí inú tiẹ̀ ni mo fi ń ṣèfù. Bóyá ọkọ rẹ ni mo fi ń ṣèfù. Bóyá aya rẹ ni mo fi ń ṣèfù. Bóyá bàbá tó bí ẹ ni mo fi ń ṣèfù. Bóyá màmá tó bí ẹ ni mo fi ń ṣèfù pé ẹ jẹ́ ká kíyèsára, ojú lalákàn fi sọ́rí. Ẹ má jẹ́ kí àlejò tá a gbà ọ́ wá kó èrè wa lọ. Mo sì ń sọ fún yín ẹ gbọ́.
ṣé ẹ mọ̀ pé gbogbo ohun tí ọmọbìnrin yìí sọ ló ti ń ṣẹlẹ̀ láwọn éríà kan nílẹ̀ Haúsá lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí wọ́n fààyè gbà wọ́n ẹ wo ohun tó dà sí wọn lọ́rùn báyìí ẹ wo iye èèyàn tí wọ́n ti gé ní ọwọ́ dànù ẹ wo iye èèyàn tí wọ́n ti eliminate ẹ wo iye èèyàn tí wọ́n ti pa ní Mecca ṣe last year ni àbí year before the last gbogbo wa la rí bí wọ́n ṣe dú èèyàn náà gbogbo wa la rí náà wọn ò fi pamọ́ wọ́n fẹ́ kí gbogbo ayé ó rí náà ni lórí wọn pé wọ́n gbé drug mi support drug torí drug náà nǹkan burúkú ni drug dẹ̀ ti ba ilé ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ ó ti jẹ́ ẹni tá a fún ní ìràwọ̀ tí ó hàn ó ti sọ di ẹni yẹpẹrẹ ó ti sọ di ẹni tó ń sun orí àkìtàn ní drugs ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni wípé bá a bá múni lórí drugs yẹn there are better way of treating a human being. There are better way of dealing with them. Tí wọ́n bá wà ní life imprisonment ṣe bí nǹkan tẹ́ ẹ fẹ́ náà ni pé tí ẹni yẹn bá sì wà láyé yóò máa ṣe nǹkan yẹn àbí tó bá wà ní life ní gbogbo ọjọ́ ayé rẹ̀ náà ṣé yóò máa ṣe ni tó bá wà ní life imprisonment ṣé yóò máa ṣe ní ìwé náà ní prison ni nígbà tí èsì prison Nàìjíríà láti ń gbọ́ oríṣiríṣi tá a ti ń gbọ́ wípé àwọn èèyàn kan ń jáde lọ láti inú prison wọ́n ń lọ rè rọ́ọ̀bù tán bá rọ́ọ̀bù tán wọ́n á padà sínú prison ṣé ẹnìkan ló jẹ̀bi yẹn ṣé àwọn rọ́bà yẹn nìkan náà jẹ̀bi àwọn èèyàn kan kọ́ ló ń ṣílẹ̀kùn fún wọn àwọn èèyàn kan kọ́ ló ń jẹ́ kí wọ́n ó change aṣọ torí pé wọn ò lè gbé aṣọ ẹlẹ́wọ̀n tàbí aṣọ condemn yẹn wọn ò lè gbé lọ rọ́ọ̀bù. So mò ń sọ fún yín wípé orílẹ̀-èdè yìí tá a bá ṣọ́ra orílẹ̀-èdè yóò run àwọn ìran kan ṣùgbọ́n God forbid ìran Yorùbá ò ní sí nínú ẹni tí orílẹ̀-èdè yóò run. Gbogbo ọ̀nà ní ìsìn ni àwọn mùsùlùmí ń gbà wá kí á gbé iléèwé kóòtù tí wọ́n ti ń ṣe ṣẹ̀ríà kóòtù ṣẹ̀ríà gbogbo ọ̀nà ni wọ́n ń gbà gbìyànjú wọ́n ti bẹ̀rẹ̀ àṣẹ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ló ti wà wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí à ń parí ọ̀rọ̀ ìgbéyàwó à ń túgbéyàwó ká à ń ṣùgbéyàwó pọ̀ à ń ṣe nǹkan ní àkọ́kọ́ fi bẹ̀rẹ̀ gbogbo yẹn náà lẹ́sẹ̀ mọ̀ pé ẹni tó bá ti bẹ̀rẹ̀ yóò máa ga náà ni tí wọ́n fi débi à ń géni lọ́wọ́ à ń géni lórí iná. Ìran ọmọ Yorùbá kò sí ìṣẹ̀dálẹ̀ wa ò rí bẹ́ẹ̀ yẹn ẹ̀yin ẹ rí i pé ìṣẹ̀dálẹ̀ àwọn Lárúbáwá òun ni wọ́n ń ṣe nǹkan tí à ń sọ yìí òun ọmọbìnrin yìí sọ fún yín yẹn nígbà tó ti wà ń kékeré tó dẹ̀ dàgbà síbẹ̀ òun ló ń sọ fún yín yẹn tèmi bá ń sọ̀rọ̀ ní Soko tí ń ba Islam jẹ́ rí bẹ́lẹ̀ ṣe fọ́ Islam funfun tí Islam ti di white tí ò irritate ẹnì kankan mọ́ tèmi bá mọ̀ tó bí ẹni ṣe sọ̀rọ̀ yìí wọ́n fẹ́ pa Islamic rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ká lè mi mọ̀ háàfù tí ẹni yìí mọ̀ lórí ọ̀rọ̀ àwọn terrorism àwọn jihad àwọn nǹkan yẹn ká ní èmi mọ̀ 50% tọmọbìnrin yìí mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ó ti sá lọ so tá a bá wá ń sọ̀rọ̀ wípé ká mójútó àwọn kan
tí wọ́n ti fẹ́ yàyàkuyà láàrin wa, tí wọ́n ti fẹ́ máa introduce nǹkan tí kìí ṣe àṣà, tí kìí ṣe culture tiwa, tí àwọn èèyàn sì tún wá ń rí bíi pé n tá à ń ṣe ò dáa. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ẹni tó bá ń sọ pé n tí mò ń ṣe ò dáa lórí n tí mò ń ṣe lọ́rọ̀ àwọn mùsùlùmí yìí, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé òun gan ni bàbá aláìdáa. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ara wọn ni. Torí mi ò kọ̀ndẹ́mù mùsùlùmí, mi ò kọ̀ndẹ́mù ànábì, mi ò kọ̀ndẹ́mù kùránì. Kí ni mo fi ń kọ̀ndẹ́mù mùsùlùmí bẹ́yẹn? Ní tó gbé mùsùlùmí dúró nìyẹn. Alukuran, ànábì Muhammad. Kò sí nǹkan tí mo kọ̀ndẹ́mù bẹ́ẹ̀. So débi pé màá wá kọ̀ndẹ́mù Ọlọ́run tí mo gbà pé òun ló dá gbogbo wa. Ṣùgbọ́n kò lè yé yín, kò lè yé yín, nǹkan tí wọ́n ti tò sí yín lọ́pọlọ ni. Ọ̀rọ̀ ló gbé kíní ẹ̀ wọnú ọpọlọ yín, ọ̀rọ̀ náà làwa ó fi gbé kúrò ńbẹ̀. Ẹ fẹ́ ẹ̀kọ́, ẹ rí pé òun mi tó ti ń le báyìí. Ẹ fẹ́ ẹ̀kọ́, ọ̀rọ̀ náà láà fi gbé kúrò lọ́pọlọ yín. So tẹ́ bá gbọ́kànlé pé ẹ fẹ́ pa Sòkòtì, irú ọmọbìnrin yìí hundreds of millions ó wà ó ní gbogbo àgbáyé tí wọ́n dẹ̀ rẹ́dì láti jáde sọ̀rọ̀. Gone are the days tá a máa ń bẹ̀rù. Ẹ mọ́ sọ̀rọ̀ o, wọ́n pa yín o, wọ́n ṣe kinní kan o. N ló jẹ́ kí ilé ayé ó bàjẹ́ débi tó bàjẹ́ dé yìí. Nítorí pé àwọn funfun, àwọn òyìnbó, àwọn ti jágbọ́n pé ká má fi nǹkan ara kú ká sọ̀rọ̀ síta. Yorùbá gangan náà gbọ́ngbọ́n rẹ̀, àwọn bàbá wa gbọ́ngbọ́n rẹ̀. Àwọn bàbá wa gbàgbọ́ wípé kéèyàn sọ ohun tó bá ń ṣe ká lè mọ oògùn tí a fún lò. Sọ ohun tó ń ṣe é má dé àìsàn mọ́ra. Dé mọ́ra kó o kú ni wọ́n ń pe àìsàn. Báwọn bàbá wa ṣe é sọ nìyẹn. Ó túmọ̀ sí pé àwọn bàbá wa náà fẹ́ kó come out and talk. Jáde sọ ohun tí ń bẹ nínú ẹ̀ síta. N táwa ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Èmi ò bú ẹlẹ́sìn kan. Ẹnìkan òpònú kan ní ṣé mi ò kọjá ń rìdíìmù ni. Ṣé gbogbo àwọn ọ̀rọ̀ mùsùlùmí tí mo mú wá, ṣé mọ́sálásí ni mo ti ń lọ mú wá ni? Ṣé mò ń wọnú mọ́sálásí lọ mú wá? Ẹ rí pé orí ẹlòmíì ti dàrú. Wọ́n ti sínkì kíní ẹ̀ sí wọn lọ́pọlọ. Kò jẹ́ wọn ó lérò kankan. Kò jẹ́ wọn ó lọ́pọlọ kankan mọ́. Ogun tí ń bẹnu ọpọlọ wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Kíní tí wọ́n tì wọnú ọpọlọ wọn yẹn ti lé gbogbo ẹ̀ jáde. Wọn ò lè ronú bí Yorùbá mọ́. Nígbà tó wá ní kémi, nígbà tí mo sọ pé mi ò tí ì rí ti Christian ní o, tí n bá ti rí ti Christian náà, tí mo tó ń sọ wípé gbogbo ẹnikẹ́ni tó bá ní àṣírí àwọn Christian tó ń ṣe àìdá lọ́wọ́, ìbáàjẹ́ fídíò, ìbáàjẹ́ ọ́díò, kan sẹ́ndì ẹ̀ sí mi. Ìwọ wá ní ṣé mi ò kí ń kọjá ń rìdíìmù ni? Ṣé rí pórí rẹ ti dàrú? Ṣé rí pé wọ́n ti kó báyìí yẹn? Ṣé rí pé Ọlọ́run jẹ́ yẹn ó padà jẹ́ èèyàn jọ wájú ni pẹ̀lú instinct ẹ̀yẹn? Ọlọ́run jẹ́ ó padà jẹ́ èèyàn ni. Nígbà tí kì í ṣe pé orí mi tí mò ń já pé inú mọ́sálásí ni mo ti ń lọ sọ ohun tí mò ń sọ yẹn, kì í ṣe mi gangan ni mò ń sọ. Ní tí àwọn mùsùlùmí alákatakí tí ń fẹnu ara wọn sọ, ní mo fi hàn wá, tí mo fi jẹ́ ká jọ́ọ̀jì wípé safe. Àṣẹ́fù Nàìjíríà kọ́ lèmi dẹ̀ ń sọ, àṣẹ́fù nílẹ̀ Yorùbá. Torí Nàìjíríà gbolẹ̀ ó gbọ̀lẹ̀. Ìdí tá a fi ń pariwo àfẹ́dádó òun nìyẹn. Àyà wèrè náà kì í ṣàṣepá àṣìṣe ń jọ ń gbé pọ̀ pẹ̀lú àwọn ẹni yìí ni. Àdẹ̀yà wèrè orí wọn ò dàrú. Tá a máa ní suddenly àfẹ́ bá wọn ṣe mọ́. Kí ló nǹkan kan ló máa ṣẹlẹ̀ náà? Nǹkan tó sì ṣẹlẹ̀ kò farasin. Gbogbo yín náà lẹ rí, gbogbo yín lẹ mọ̀. Gbogbo ẹ̀yin olóṣèlú yìí náà lẹ mọ̀.
ṣùgbọ́n ẹ fẹ́ kó ẹ̀yin lẹ ń jẹ ẹja tútù lọ́wọ́ ẹ fẹ́ kó jábọ́ lọ́wọ́ yín yóò sì padà jábọ́ Ọlọ́run Elédùmarè ń gbọ́ ìgbà tí ó bá wá padà jábọ́ sí ntàwa fi ń sọ fún yín sìn kó lè jẹ́ pẹ̀lú iyì pẹ̀lú ẹ̀yẹ ńlá fi ń sọ fún yín sìn torí àárín yín bí ẹni tó sọpọ́tì wa ẹni tó jẹ́ ara wa tá a fi rí òmìnira gbà pọ̀ tó wà náà ẹ̀yin olóṣèlú ò pọ̀ tó àwa tá a dìbò pọ̀ tó àwa mẹ̀kúnnù yẹn pọ̀ tó wà lọ́nà kankan so bẹ́ẹ̀ ṣe wá pọ̀ tó wà yẹn bẹ́ẹ̀ náà ló yẹ kẹ́ ẹ mọ̀ wípé tásìkò bá tó ẹ̀yin wò gba EndSARS ṣé agbára fẹ́ ka mọ́ tí ó bá yẹ láwọn olórí burúkú kọ̀ọ̀kan tí wọ́n ń darapọ̀ máwọn èèyàn tó ní good intention àwọn tó ní very very clean intention láti jáde àwọn ọmọ olórí burúkú àwọn ọmọ oníbọn lálẹ́ yẹn wọ́n mix ara wọn mọ́ wọn àwọn tọ́ọ̀gì mix ara wọn mọ́ wọn wá lọ jólé wọ́n lọ wọnú ilé olé wọ́n lọ lóòtú ilé olé whereas that is not the original idea àwọn tó ní original idea wọ́n mọ nǹkan tán fẹ́ ṣe yẹn náà dẹ̀ ń ṣe. tá a bá ń sọ̀rọ̀ ẹ máa rò wípé àmọ́ nǹkan tá à ń sọ ni ok ẹ jẹ́ n fi kékeré kan hàn yín just small. ká wá ṣàlàyé fún àwọn èèyàn pé Islam is that the only source tí èèyàn ti lè rí salvation. ṣe gbọ́. Yes, and that is the reality. nítorí báyìí ni Olúwa Ọlọ́run wí. ẹ lè gbé ìwé kan lọ́wọ́ lénìí kí ó máa takora wọn bẹ́ẹ̀ kí ọkàn yẹn wá balẹ̀ so màá fẹ́ kẹ́ lọ rò dáadáa ṣètúgbọ́ ẹ lọ rò pẹ̀lú gbogbo tá a ti sọ yẹn àti gbogbo bá ṣe ń jọ́sìn àtàwọn contradictions tẹ́ rí. ṣe rí pé nítorí pé o fẹ́ convince èèyàn you want that woman to be convinced ṣe rí pé ọ̀rọ̀ tó sọ ń sìn ó ti sọ̀rọ̀ ó ti jẹ́ kó yé wa wípé wọ́n ti fi Kùránì kọ̀ndẹ́mù ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó contradict ara wọn nínú Bíbélì kò sí bí ìwé ṣe máa tó bẹ́yẹn tí ò ní contradict ara wọn n tó contradict ara wọn pọ̀ nínú Àlùkùránì náà èdè yẹn ṣòro gbọ́ n ló fà á tí ẹ fi rí àwọn tó ya wèrè tí ó máa sọ tí ó máa gbé àwọn contradiction rẹ̀ jáde and more so àwọn èèyàn ti gbé contradiction jáde sí ẹ̀yin èèyàn ẹ má rí mi bí ẹni pé mò ń condemn Islam tí n bá ń condemn Islam tí máa kọ́kọ́ ṣe ni pé máa kọ́kọ́ kú mbẹ̀ kò sí bàbá ẹni tó lè lé mi kú mbẹ̀ kò sí bàbá àyàláyẹ ẹni tó lè lé mi kú ní Islam torí mi ò wá sáìn fún ẹ láti wọ Islam bàbá mi ló sọ mí di mùsùlùmí ó sì ti kú ìyìn rí bàbá àyàláyẹ ẹni tó lè lé mi kú mbẹ ìyìn sì rí ẹni tó lè sọ pé kí n má kúrò mbẹ mi ò fẹ́ bú ẹni tó lè sọ pé kí n má kúrò mbẹ nítorí pé àwọn mùsùlùmí kan wọ́n mọ̀ wípé irú Sokoti yìí sì wúlò fáwọn bó ti ń wúlò fáwọn yóò sì lọ́mọ wúlò fáwọn lọ́jọ́ iwájú náà ni irú àwọn yẹn lè bá mi sọ̀rọ̀ pé Sokoti ẹ má fi Islam sílẹ̀ o torí mo ráwọn èèyàn bíi méjì mẹ́ta tó ti bá mi sọ ìyẹn ni mi ò sì lè sọ pé kò sí ìyá ẹni tó lè sọ pé kí n má kúrò mbẹ. so mi ò lè bú ẹni tó bá sọ pé kí n má kúrò mbẹ ó nífẹ̀ẹ́ mi ni ó lè àwọn èèyàn kan wà tán nífẹ̀ẹ́ Islam yẹn tí wọn ò ní aburú lọ́kàn you can imagine kí ẹnìkan sọ wípé the only ẹ̀sìn tí salvation wà ó ní mùsùlùmí ìwọ ò ṣe lọ sí àárín àwọn àwùjọ rẹ kó sọ pé ẹ̀sìn nínú ẹ̀sìn wa yìí salvation wà ń bẹ gan o
kí ló dé tó ń fi salvation tí wọ́n believe pé wà nù ìjọ tiẹ̀ yẹn destroy salvation tó wà nù ọ̀dà ìjọ? ṣé ẹ rí i pé àwọn èèyàn kan wà tó jẹ́ wípé wọ́n selfish débi wípé tipátipá ni wọ́n fi lè fún ọmọ wọn ní nǹkan jẹ, ní nǹkan tó bá jẹ nǹkan lọ́wọ́ báyìí tipátipá ni wọ́n fi lè fún ọmọ bíbí inú wọn. irú ẹ̀ làwọn yẹn wọ́n sì pọ̀ bẹ́ẹ̀ yẹn. ẹ̀yin èèyàn, mi ìjáwọ́ o, mi sì tí ìjáwọ́, mi sì ní í jásẹ̀, ẹ lè dá mi pa. Ọlọ́run gbọ́. àfi tó bá jẹ́ pé mò ń finú méjì ṣe nǹkan tí mò ń ṣe yìí, àfi tó bá jẹ́ wípé kì í ṣe pé mò ń guide wa against bad future ni lókù lẹ́lẹ̀ rí mi pa. tó bá jẹ́ pé tí mò ń sọ yìí, tó bá jẹ́ pé mú làákà ìwà bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe máa ń gbé oríyìn fún mi yẹn, tó bá jẹ́ pé mú làákà ìwà bẹ́ẹ̀ ní tòótọ́, wàláhì kò sí ní tẹ́ ẹ lè fi mí ṣe. kò sí èyí tó tiẹ̀ jọmọ ìyá yín tí ń gbé yàrá ìyá gbogbo yín ṣe pé ilẹ̀ rí ṣe fún ṣé ẹ ti pa ni, ṣé ẹ ti pa ẹ ti rí pa. àwa nìkan lẹ́ẹ̀mọ́ lérí àlùkùránì mọ́, ẹ fọ kinní kan, ẹ hàn tú, ẹ ṣe kinní kan, àwa lẹ́ẹ̀mọ́ lérí ẹ̀ mọ́. ọmọ yín ṣáìdì sí tù náà àbí ìṣọmọ yín ni, ṣé ẹ ti pa ni. ìyálà ìyá ta ni ò fọ̀n tán, ta ni, bó tilẹ̀ jẹ́ wípé àṣà Yorùbá, mi sọ̀rọ̀ mùsùlùmí, àṣà Yorùbá ó tako kí ọmọdé ó máa rí àgbàlagbà fín. téèyàn bá ti ń ṣe àṣìṣe ló ń ṣe, tọmọdé bá ti lè lanu kó máa bú àgbàlagbà àṣìṣe ló ń ṣe. tàbí tó bá kún kọsẹ̀ kan báwọn èèyàn ṣe kọ́ kéwú yẹn, tó wá ń kọ̀ndẹ́mù àwọn tó síwájú ẹ̀, àṣìṣe ni. ṣe mọ̀ pé n tó fa ìjà èmi àti ẹnìkan nìyẹn, torí pé mo sọ fún wọn pé ló tẹ̀ ń kọ̀ndẹ́mù gbogbo àwọn pásítọ̀ Nàìjíríà, ó ṣe wọ́n sẹ́yìn nìkan lè wá dáa ni. n tó bẹ̀rẹ̀ ìjà wa nìyẹn. bó lè jẹ́ pé Ọlọ́run ti fẹ́ bá wa yanjú ọ̀rọ̀ yẹn kí ọmọ wa yẹn lè rí owó ẹ̀gbà. Ọlọ́run fẹ́ yanjú ẹ̀ kó lè rí owó ẹ̀gbà. èyí kọ́mọ yẹn rí owó ẹ̀gbà yẹn, òun ní ìdùnnú tèmi, òun làṣeyọrí, òun ní àwọn fi lè àìkí aláṣekùkù iṣẹ́. so tèmi yé mi. ẹ̀yin èèyàn, ọdún wo la tó fẹ́ jáwọ́ lórí nǹkan tá à ń sọ yìí? ẹ̀yin ọmọ Yorùbá, ráìtì yín ni láti dìmáàndì fún nǹkan tẹ́ ẹ bá fẹ́, láì yọ̀bẹ, láì yàdá, láì yọ ẹgba, láì yọgi, láì yọfà, láì fún yín, láì yọ ordinary handkerchief dání. ráìtì yín ni. ráìtì òun ni kẹ́ ẹ jẹ́ ká dúró lé lórí. ẹ má wàá jẹ́ pé a fẹ́ fọ́ọ̀sì ẹ̀ lé àwọn kan lórí, because àwọn tá a fẹ́ fọ́ọ̀sì ráìtì tiwa lé lórí, àwọn náà ní ráìtì tiwọn. ní ìmọ̀ wí òde kẹ́ ẹ mọ̀ gbọ́. àwọn tẹ̀yìn fẹ́ fọ́ọ̀sì ráìtì tiyín lé lórí yẹn, àwọn náà ní ráìtì sí opinion tiwọn. so automatically tí opinion wọn bá yẹ̀gẹ̀rẹ̀ sí tiyín, ẹ ní choice. ẹ ní choice dànkẹ́ ẹgbà fọlọ́n. so choice ibẹ̀ wá ni pé ká rọra farabalẹ̀ explain fúnra wa. kò sí jà, kò sí èébú, kò sí pè, kò sí àdáyọ̀bọ̀n, kò sí. ẹnu wa yìí náà ni a lè fi ṣe ohun gbogbo. òun la lè fi build, òun la lè fi destroy. ẹ má jẹ́ ká destroy láti build.
tá a bá destroy láti build àwọn tá a kọ́kọ́ destroy ńlá àkọ́kọ́ máa build náà gbogbo owó tá a fi ń build ń tá a destroy yẹn ó yẹ ká máa fi ṣègbéga sí ń tá a ti nílẹ̀ ni. ẹ dákun ó wù mí kẹ́ ẹ máa gbọ́ mi yé mi kì í ṣe wèrè mi ń ṣọ̀dẹ̀ mi ò ṣe mi wá ohun tí mò ń ṣe yìí mi ò ṣe nítorí pé mo hate ẹnìkan bí n bá tiẹ̀ máa hate ṣé ẹ̀sìn tèmi ni mo máa hate ni tí n bá hate ẹ̀mí ẹ̀sìn mi ò ní láti sọ fún anybody màá kúrò ń bẹ́ẹ̀ ni náà àwọn tó ti ń kúrò nínú ẹ̀sìn mùsùlùmí tẹ́ ń lọ ṣe kírísítẹ́nì wọn ò dágbére fún anybody àwọn tó ń kúrò nínú kírísítẹ́nì tẹ́ ń wá ṣe mùsùlùmí wọn ò dágbére fún anybody àwọn tẹ́ ń kúrò nínú méjèèjì tẹ́ ń lọ ṣe tàbáláyé wọn ò dágbére fún anybody èmi náà ò ní dágbére fún anybody tí máa fi lọ tí máa fẹ́ lọ. ṣùgbọ́n kì í ṣe tẹ̀sìn yẹn bí ó ṣe pé mo rí i pé ẹ̀sìn kan ti fẹ́ máa pa wá lára ẹ̀sìn kan ti fẹ́ ok tẹ́ ẹ bá gbọ́ nínú ọ̀rọ̀ tí woman yẹn sọ ọ̀rọ̀ Júù àti Kírísítẹ̀nì Júù àti Kírísítẹ̀nì ò jẹ́ nǹkan kan níwájú àwọn Lárúbáwá bíi èkúté téèyàn lè pa anyhow ni wọ́n rí wọ́n sì ń bá yẹn bọ̀ sílùú tiwa ìwọ sì ní kémi ọmọ sọ̀rọ̀ Ọlọ́run ó pa ọ́ lẹ́nu mọ́ bó ṣe ní kí n má sọ̀rọ̀ kí n má ta àwọn èèyàn mi lólobó yẹn kí n má jẹ́ káwọn èèyàn mi ó rí dénjà tó ń bọ̀ yẹn tí dénjà yẹn bá dé ìwọ ni ó bà kó tí ẹ̀ ní dé dénjà yẹn ò lè dé ó kàn lọ pàdé dénjà tiẹ̀ níbòmíì ni dénjà yẹn ò ní délẹ̀ Yorùbá torí gbogbo agbára táwa bá ní láyé la máa sà ó sì dá mi lójú pé àwọn olódodo náà jáde àwọn tí wọ́n bẹ̀rù àtúbọ̀tán aburú àwọn tí wọ́n ò fẹ́ kí láburú ó ṣẹlẹ̀ síyàwó wọn tí wọ́n ò fẹ́ kí aláburú ó ṣẹlẹ̀ sọ́kọ wọn tí wọ́n ò fẹ́ kí aláburú ó ṣẹlẹ̀ sọ́mọ wọn tí wọ́n ò fẹ́ kí láburú ó ṣẹlẹ̀ sẹ́gbọ̀n wọn tí wọ́n ò fẹ́ kí aláburú ó ṣẹlẹ̀ sí bàbá àtìyá tó bí wọn àwọn náà ó dìde wọ́n jọ ìmọ̀ láti mọ̀ sí tàṣe èmi ò ṣe léyìí because of anybody mo ń ṣe fúnra ara mi ni mi ṣe for anybody ẹnìkan kọ́ ló gbé mi dìde mi ì lè torí èèyàn dìde láti máa ṣe tí mo ṣe. So whether you like it or not àgò ni ó padà kó ẹ̀dìẹ ẹ má jẹ́ kí n jẹ́ kí fídíò eléyìí náà tún gùn mo kàn ní kí n fi hàn yín ni wípé èmi yìí ṣe ẹni tí àwọn mùsùlùmí alákatakítí yẹn wọ́n máa yọ́nú sí ẹ̀yin tẹ́ kì í ṣe alákatakítí ẹ̀yin náà kíù sẹ́yìn mi bọ́jẹ́ pé mi lè fẹ́ kíù sẹ́yìn yín mọ̀lẹ́bí àti kíù sẹ́yìn yín lẹ́yìn tẹ́ kì í ṣe alákatakítí kò síbi tí mi ò lè tẹ̀lé yín yẹn dé ṣé báwọn èèyàn kan ṣe dáadáa tí mò ń mú wọn wá tí mò ń fi wọ́n hàn yín ṣebí nínú fídíò tí mo ṣe láàsì yẹn ṣebí ẹ rí nǹkan tí bàbá kan sọ nípa pé àkàn máa pè yẹn ẹlẹ́bọ ní o ṣe ẹbọ yẹn bàbá yẹn sọ yìí ẹbọ tí wọ́n rú sẹ́yìn nígbà ayé Jésù ó sọ tí Ọlọ́run tó ní kí àwọn mùsùlùmí ó ṣe kí wọ́n pa ẹran màálùú fún nǹkan kankan so kì í ṣe ẹbọ nìyẹn kì í ṣe sacrifice ní sacrifice ń jẹ́ because táwọn bá ní ni wọ́n fi ṣe àwọn tó ń fi ràkúnmí ṣé wọ́n sọ pé wọ́n fi ràkúnmí ra ẹ̀mí ẹnìkan padà níjọ́sí kì í ṣe ẹbọ nìyẹn ẹbọ kọ́ nìyẹn bó lè jẹ́ pé wọ́n pa ràkúnmí yẹn ìgbà wọ́n rẹ̀ ẹ̀mí ẹ̀ padà ẹ̀mí tó yẹ kó bọ́ wọ́n rà padà wọ́n ṣe sacrifice fún sacrifice tí yẹn gbàǹgbà yẹn ni wọ́n ṣe fún yẹn ẹ má jẹ́ kí àwọn ẹlẹ́sìn kan dorí ìmọ̀ àwa Yorùbá kodò tí wọ́n bá ní Ọlọ́run pọ́n ìran kan lé tí wọ́n bá ní Ọlọ́run yọ̀ǹda fún ìran kan tí wọ́n bá ní ìran kan dáa ìran ọmọ Yorùbá ni òní mo fún máa ń sọ̀rọ̀ fẹ́yìn èèyàn tẹ́ bá sọ̀rọ̀ ẹ máa ronú ara yín kí ẹ tó sọ̀rọ̀
ẹ̀yin Yorùbá ọ̀dà, Yorùbá burú, Yorùbá ṣèkínní kan. Kò sédè tí ò burú. Percentage àwọn tó burú àti gravity bíburú kálukú ńlọ́sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ lè fi gravity bíburú tiwa wó ti ẹ ní ọ̀dà ẹ̀yà nílẹ̀ Yorùbá. Torí the capital one náà ni ká mú yàn, ká dúró èèyàn, ká fọ̀bẹ sí yàn lọ́rùn. Ẹ̀dẹ̀ nǹkan wà nìkan là kì í ṣerú ẹ̀. Ọmọ Yorùbá nìkan ni ò ní ṣerú ẹ̀. Ọmọ Yorùbá gbọ́bẹ̀ sí èèyàn ẹgbẹ́ rẹ̀ lọ́rùn. Yorùbá ò ní ṣe láéláé. Yorùbá ò ní ṣe láéláé. Yorùbá ò ní ó ní ìtàn kékeré kan tí mo sọ ńgbà kan, ẹ jẹ́ n súré brief yìí. Ó lè wọlé. Àwọn kọ́pù kan wà tó jẹ́ wípé kò sí ẹni, àwọn ọmọ wọn gan ò rí àárín ìyá àti bàbá wọn níbi tí ààrẹ wọn kọ́ dí àdé láyé. Ó wá di alẹ́ ẹjọ́ kan, ó lè wá wọlé sínú ilé wọn. Wọ́n wá rídì wọn, wọ́n gba gold, wọ́n gba gbogbo ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n wá fún ọkọ ní ìbọn. Ọ̀yá ìbọn pàyàwó ẹ̀. Kọ́ wa ní òun ò lè yìnbọn pàyàwó wọn, tí bá fẹ́ pa wọn, ẹ pa wọn. Wọ́n wá kó gbajúbọ̀, wọ́n lù. Wọ́n fi rẹ̀. Wọ́n wá mú the same ìbọn yẹn. Wọ́n wá fún ìyàwó. Bóyá àwọn afọ orí ẹ̀ ń sìn tó bá yìnbọn pa ọkọ ẹ̀. Ìyàwó á mú ìbọn yẹn, wá dojú ẹ̀kọ́ orí ọkọ, ó wá yìn. Àṣé kò sí nǹkan kan nínú ẹ̀. Ọkọ wá wò pé so lágbájá lè dojú ìbọn kọ òun kó yìn. So tọ́ta bá ń bẹ́nu ẹ̀, òun ò bá ti sẹ̀mí ààyè mọ́ báyìí. Ẹ wá pé kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn yẹn gbàgbọ́ láti dán ìgbàgbọ́, àwọn èèyàn yẹn wò láti dán ìgbàgbọ́ wọn wò ni. Nítorí tú ìgbéyàwó yẹn ká nìyẹn. Wọ́n fẹ́ dán ìgbàgbọ́ wọn wò pé ṣé bó ṣe le tó yìí, ṣé tó bá dojú ikú, ṣé tá a bá ní kíkan yìnbọn sí kejì, ṣé kò ní yẹn ni. Àwọn tó ń tanra wọn. Wọ́n lè achieve aim wọn. So ẹ̀yin èèyàn, mo ń sọ fún yín láìmọye ìgbà pé tí n bá fẹnu gé obì fún yín, ẹ má jẹ. Tí n bá fẹnu mi bá ẹ sọ̀rọ̀, ẹ rò lẹ́ẹ̀mejì o. Ojú òní tiwa àwọn ọmọ Yorùbá o. Àwọn ọmọ Yorùbá àní fọwọ́ járí wọgbó o. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn tí ò mọ ibi tá a lọ, wọn ò ní mọ ìgbà tá a dé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká distinct ara wa lórí gbogbo nǹkan. Distinction la ní lórí gbogbo nǹkan láyé. Ó dùn mí pé mi ò kàwé. Ká ní mo kàwé ni, bóyá n bá wúlò fún ìran Yorùbá jù báyìí lọ. Ṣùgbọ́n ìwọ̀nba knowledge tí mo ní, nítorí pé mo mọ̀ pé ìwé ọ̀tọ̀, ìmọ̀ ọ̀tọ̀. Ẹlòmíì ó gba yunifásitì kọjá, yunifásitì ò gbára rẹ̀ kọjá. So tírú èmi ẹ̀ bá jọ contest nǹkan, mo sì lè gbà mọ́ lọ́wọ́ despite the fact pé òun kàwé. So ìwé ò wúlò fẹ́ lómi. Ìwé kò wúlò fẹ́ lómi. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí n sọ jù báyìí lọ. Kíkiní yẹn mọ́tò gun àgbòjù. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fura sí nǹkan tí mò ń pè wá sí àkíyèsí ẹ̀ yìí o. Ẹ má jẹ́ kí gbogbo orú wàhálà tí woman yìí sọ fún wa níbẹ̀rẹ̀ fídíò yìí, ẹ má jẹ́ kó délẹ̀ Yorùbá o. ń bọ̀ ẹ jẹ́ á kojú ẹ̀ ní o. Ẹ má jẹ́ adé àwọn o. Ẹ jẹ́ ká kojú rẹ̀ ní o. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run o. Àní sì torí pé a fẹ́ràn ẹ̀sìn kan, ẹ̀sìn àjòjì kan tí wọ́n mú wá bá wa.
ká wá gbà pé kí àwọn kán máa pa àwọn ọmọ wa ń pakúpa tàbí kí aburú ọmọ ṣẹlẹ̀ kán máa gé ọwọ́ kán máa gé orí kán máa ṣe gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá àwa ò ṣe bẹ́ẹ̀ o ìran wa ò ṣe bẹ́ẹ̀ o ẹni tó bá jẹ́ ẹsẹ̀ kan eruku ẹsẹ̀ kan ọ̀dà tó jẹ́ pé Fúlàní ló bá ya ẹ̀sọ̀ nínú ẹ̀yin Yorùbá tẹ̀ ń sọ̀pọ́ọ̀tì àwọn ẹlẹ́sìn burúkú ẹ̀sìn mọ́lẹ́ kọ́ ni mò ń pè lẹ́lẹ́sìn burúkú ẹ̀sìn akatakuti ẹ̀sìn alákatakítí yẹn ni mò ń pè ní ẹ̀sìn burúkú èyí sì ẹ̀sìn mùsùlùmí torí mo rí àwọn mùsùlùmí tó dáa gan mo rí àwọn pastors tó dáa gan mo rí àwọn referent tó dáa gan mo rí àwọn babaláwo tó dáa gan mo rí oníṣègùn tó dáa mo rí àwọn oníṣègùn àtàwọn babaláwo tí mo ti mú yàn dúró wọn tí wọ́n ní táwọn bá ṣe tán tọ́lọ́ ń bá fún àwọn ṣe nǹkan tó bá fẹ́ fáwọn kó wá fáwọn wọn wà tí Ọlọ́run dẹ̀ fún wọn ṣe tẹ́ni ẹ̀ dẹ̀ jẹ́ èèyàn dè ní tẹ́ni ẹ̀ dẹ̀ sọ wọ́n di ńlá tó ìgbàgbé lórí ẹ̀ kò síbi tí sì ò sí kò síbi tí wọ́n ti kọ́ kádé alẹ́ kò síbi tí àyè ti dáná alẹ́ ọbẹ̀ ó dòjò ra wọn lọ ni ẹ̀yin Yorùbá mo kí yín o mo tún ìlú ògùn yín lọ́gùn ẹnu pé ọdún oṣù Ramadan tí a wà yìí oṣù lámúlánà làwọn Yorùbá máa ń pè oṣù yẹn yóò tù wá lára gbogbo ní tá a bá gbénu oṣù yìí ṣe Ọlọ́run Lédùmarè yóò bá wa fún ní ìbàdà yóò bá ṣe ní ìbàdà Ọlọ́run ṣe ní àtẹ́wọ́gbà pẹ̀lú ògo Ọlọ́run gbogbo ẹ̀yin Christian tẹ́ bá wa gbààwẹ̀ tàbí ẹ̀yin náà gbà tí yín aláwọn Christian tí máa bá wa gbààwẹ̀ aláwọn mùsùlùmí tí máa bá Christian náà gbààwẹ̀ wọn bẹ́ẹ̀ ló ṣe wà torí ilẹ̀ Yorùbá wọn kì í discriminate rárá discrimination yẹn ni wọ́n fẹ́ kí ẹ fààyè gbà yí ọmọ Yorùbá ó dọwọ́ yín ẹ ṣé gan mo dúpẹ́ ojú ò ní tiwa o mo wí tèmi náà o